Say this loud and clear. Ẹ gbóhùn sókè kẹ́ wí gbólóhùn yìí. Oh God, arise. Ọlọ́run dìde. Can you say that loud Ẹ and a lè wí clear? bẹ́ẹ̀ lóhùn gara bí. Shout it again loud and Ẹ clear. kígbe rẹ̀ lóhùn rárá. And let my story change. Jẹ́ kí ìtàn mi yí In padà the name of Jesus. ní orúkọ Open Jésù. your mouth and pray. Láìnú Lord, rẹ change of story. gbàdúrà fún ìyípadà ìtàn ẹni. Masandire Ó bí bokotende akapuka arosha. ṣẹ̀dáríà. Thank you, Jesus. Ẹ ṣeun Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. After this next prayer, Lẹ́yìn tá a bá gbàdúrà tó kàn yìí, someone is here. ẹnìkan ń bẹ nínú ìpàdé pọ̀ yìí. A miracle that will shock and surprise your doctors will happen to you. Iṣẹ́ ìyanu tí ó yẹ àwọn oníṣègùn òyìnbó rẹ yóò ṣẹlẹ̀ sí ọ. Maybe you didn't hear what I said well. Bóyá ẹ̀gbọ́n ohun tí mo wí A dáradára. miracle that will shock your doctors and surprise them. Mo ní ìyanu tí yóò bà àwọn oníṣègùn Will òyìnbó rẹ happen to lẹ́rù you after yóò this prayer. ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn tá a bá gbàdúrà yìí tán. Thou power of mysterious affliction. Ìwọ agbára ìpọ́njú tó nira. Can you allow your voice to roar like Ó lè thunder? jẹ́ kí ẹ̀wù rẹ kó lọ sókè. Death! In the name of Jesus. Ní orúkọ Jésù. Deal with the power of mysterious affliction. Kọjú ìjà sí ìpọ́njú tí ó jẹ́ àdìtú. Bapori Haka Santa. Lekan. Thou power of mysterious Ìwọ affliction. agbára ìpọ́njú àdìtú. Die in the name of Kú ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. They said to Elijah, Wọ́n wí fún Èlíjà. "Say, man of God, come down." Wọ́n ní ènìyàn Ọlọ́run sọ̀kalẹ̀. Say, if I be a man of God, Ó ní bí èmi bá ń ṣe ènìyàn Ọlọ́run, let fire come down. jẹ́ kí iná sọ̀kalẹ̀. Shout this loud and clear. Ẹ kí ìgbélé ilé òun rárá. Voices of demotion Ẹ̀yin ohùn tí ń rẹni sílẹ̀ asking me to come down. tó ń sọ fún mi pé kí n sọ̀kalẹ̀. Catch fire Ẹ gbiná in the name of Jesus. ní orúkọ Jésù. Deal with the voices of demotion. Kọjú ìjà sí àwọn ohùn tó ń rẹni sílẹ̀. Riapali Kata Santa. Open your mouth, open your mouth. Láẹnu rẹ, láẹnu rẹ. Instead of me to come down, Kàkà kí n sọ̀kalẹ̀. let fire come Jẹ́ down. kí iná sọ̀kalẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Thou crystal ball, Ìwọ àwòjíìji. thou mirror of darkness. Ìwọ jíngí òkùnkùn. Can you shout those two things loud Ẹ and a lè clear? kígbe ohun méjèèjì ilé òun rárá. This prayer is for somebody who is not praying yet. Àdúrà yìí wà fún èèyàn kan tí ò Can tiẹ̀ your tí bẹ̀rẹ̀ voice sí be gbàdúrà. loud? Ẹ gbóhùn yín sókè jù báyìí lọ. Assign against me. Tí wọ́n yàn lòdì sí mi. Scatter Ẹ túká in the name of Jesus. ní orúkọ Jésù. Scatter their crystal ball, scatter Tú their mirror. àwòjíìji wọn ká, tú jíngí wọn ká. Let their crystal ball explode in their Jẹ́ faces. kí àwòjíìji wọn kó fọ́ mọ́ wọn lójú. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Father, we thank you for this day. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ Accept yìí. our thanks in Jesus' name. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Father, lay your hands upon us here this morning. Bàbá ẹ dá ọwọ́ ilé wa lówùrọ̀ yìí. Open our understanding. Ẹ ṣí wa lóye.
give us deep knowledge. ẹ fún wa ní òye tó jinlẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù A la louder gbàdúrà. amen. Àmì tó lé Ọlọ́run goro. Let's have a seat. God bless you. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká jókòó, Olúwa yóò bùkún fún wa. This morning, Ní òwúrọ̀ yìí, we are looking at what I call confronting the spirit of Belial. a ó máa sọ lórí ohun tá a pè ní kíkọ ojú ìjà sí ẹ̀mí Béliálì. Confronting the spirit of Belial. Kíkọ ojú ìjà sí ẹ̀mí Béliálì. And if you like, you can say Belial if you like, but it's the same thing. Ẹ lè pè ní Béliálì tí bá fẹ́. This is a strange year. Ọdún tá a wà nínú rẹ̀ yìí jẹ́ ọdún àjèjì. As we have been told at the crossover service to the new year. Bí a ti ń sọ fún wa nínú ìṣòro tí a fi wọ ọdún tuntun yìí. Strange year. Really. Ọdún àjèjì ni. If there is one spirit Tí ẹ̀mí kan bá wà that we need to confront this year tó yẹ ká kọ ojú ìjà sí nínú ọdún yìí and deal with it, kí a sì It ṣe is bó the ti ṣe spirit bó ṣe ti ń of ṣojú Belial. ẹ̀mí Béliálì yìí ni. I just want to go into the scriptures Ní kíákíá mo fẹ́ yẹ ìwé mímọ́ wò and show you the characteristic of this spirit kí n sì fún yín ní àwọn àmúyẹ and àmì how to confront it àti bí ẹ ó ti dojú kọ and how to deal with it. àti bí ẹ ó ti wó wululẹ̀. It will be a tragedy Ìjàmbá ni yóò jẹ́ if you have the knowledge of a situation tí o bá ní òye ipò kan and you do not use your knowledge to save yourself. tó o sì lo òye tó ní láti gba ara rẹ là. Confronting the spirit of Belial. Kíkọ ojú ìjà sí ẹ̀mí Béliálì. In Deuteronomy chapter 13, Nínú ìwé Deuteronomy orí 13, Deuteronomy chapter 13, ìwé Deuteronomy orí 13, if there is any spirit we need to confront this year, head on. tí ẹ̀mí kan bá wà tó yẹ ká kọjú sí This is a tààrà, major one. eléyìí ló ṣe pàtàkì jùlọ nínú wọn. Deuteronomy chapter 13 Ìwé Deuteronomy orí 13, from verse 13. a ó kà láti ẹsẹ̀ ìkẹtàlá. If you are there, say yes. Tí a bá ti ṣí i, ẹ jẹ́ ká wí pé bẹ́ẹ̀ ni. Deuteronomy 13, 13. Ìwé Deuteronomy orí 13 ẹsẹ̀ kẹtàlá. Let's read verse 13 and 14 together. Let's go. Ẹ jẹ́ ká jùmọ̀ kẹsẹ̀ kẹtàlá àti Certain kẹrìnlá. men. Ọkùnrin mú kan. Àwọn ọmọ Béliálì wọ́n jáde kúrò nínú wọ́n sì kó ara wọn lóògùn sẹ́yìn pé jẹ́ kí wọ́n lọ kí a sì sin ọlọ́run mìíràn tí ẹ̀yin kò mọ̀ rí. Nígbà náà ni kí ìwọ kí ó béèrè, kí ìwọ kí ó sì ṣe àwárí, kí ó sì béèrè pẹ̀lú nípa ẹ̀sìn kíyèsí bí ó bá ṣe títọ́ tí òun náà sì bá sì dá lójú yín pé àṣírí nǹkan. Amen. Àmín. Certain men, Àwọn ọkùnrin kan, the children of Belial, àwọn ọmọ Béliálì, are gone out from among you wọ́n jáde lọ kúrò nínú and yín. have withdrawn the inhabitants of the city, Wọ́n sì kó àwọn ará ìlú wọn sẹ́yìn Saying- wípé let us go and serve other gods, ẹ jẹ́ kí a lọ kí a máa sin which Ọlọ́run mìíràn ye have not known. tí ẹ̀yin kò mọ̀ rí. Keep that at the back of your mind. Ẹ já fi eléyìí sínú ọkàn wa. In Judges chapter 19, Nínú àwọn onídàájọ́ ẹsẹ̀ orí kọkàndínlógún, Judges 19, àwọn onídàájọ́ verse 22. orí kọkàndínlógún ẹsẹ̀ kejìlélógún. Judges 19, 22. Now, Ǹjẹ́ as they were making their hearts merry, bí wọ́n ti ń ṣe àríyá, behold, kíyèsí the men of the city, àwọn ọkùnrin ìlú náà, certain sons of Belial, àwọn ọmọ Béliálì kan beset the house round about, yí ilé náà ká, and beat at the door, wọ́n sì ń lu ilẹ̀kùn. and spake to the master of the house, Wọ́n sì sọ fún baálé ilé náà, the old man, saying, ọkùnrin arúgbó ní pé, bring forth the man that came into the house, mú ọkùnrin tí ó wọ sínú ilé rẹ̀ wá, that we may know him. kí àwa kí ó lè mọ̀ ọ́. They wanted him to bring out a man Wọ́n fẹ́ kí ó mú ọkùnrin kan jáde, so that the men can sleep with the man, kí àwọn ọkùnrin lè ní àṣepọ̀ pẹ̀lú àwọn which the ọkùnrin. Bible calls homosexualism or sodomy. Èyí tí àwọn Bíbélì pè ní ìwà Sódómù, It is the spirit of Belial. ẹ̀mí Béliálì ni. In 1 Kings chapter 21, Nínú ìwé àwọn ọba kìíní orí 1 kọkànlélógún, Kings chapter 21, ìwé àwọn ọba kìíní orí look kọkànlélógún, at it in verse 13. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹtàlá. 1 Kings chapter 21, Ìwé ọba
verse kìíní orí 13. kọkànlélógún ẹsẹ̀ kẹtàlá. We're looking at confronting the spirit of Belial. À ń gbé yẹ̀wò kíkọ ojú ìjà sí ẹ̀mí Béliálì. 1 Kings chapter 21 verse 13. Ìwé àwọn ọba And kìíní. there came in two men, Ọkùnrin méjì sì dé, children of Belial, àwọn ẹni búburú. and they sat before him. Wọ́n sì jókòó níwájú And the rẹ̀. men of Belial witnessed against him, Àwọn ọkùnrin búburú sì jẹ́rìí pa á, even against Naboth, àní sí Nábótì in the presence of the people, saying, níwájú àwọn ènìyàn wípé Naboth did blaspheme God and the king. Nábótì bú Ọlọ́run àti ọba. Then they carried him forth out of the city Nígbà náà ni wọ́n mú un jáde kúrò and ní ìlú. stoned him with stones that he died. Wọ́n sì sọ ọ́ lé òkúta, ó sì kú. These men carried false witness Àwọn ọkùnrin wọ́n mú ajẹ́rìí èké against a man who owned his property. lòdì sí ẹni náà lórí ohun ìní rẹ̀. They came to bear false witness against the Wọ́n man, wá jẹ́rìí èké láti whereby mú sí that wàhálà. man was stoned to death. Nípa bẹ́ẹ̀ wọ́n wá sọ ọkùnrin ní òkúta pa. In 2 Corinthians chapter 6, Ní ìwé Kọ́ríńtì kejì orí kẹfà. 2 Corinthians chapter 6, Kọ́ríńtì kejì orí ìkẹfà. look at what it says in verse 15. Ẹ wo ohun tó sọ ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. And what concord had Christ with Belial? Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Béliálì? Or what part are he that believed with an infidel? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú And what aláìgbàgbọ́? agreement had the temple of God with idols? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú For ye are òrìṣà? the temple of the living God. Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run As God alààyè. has said, I will dwell in them, Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé I èmi will ó máa walk gbé in inú them. wọn, èmi ó sì máa rìn I nínú will be wọn. their God, Èmi ó di Ọlọ́run and wọn, they shall be my people. wọn ó sì jẹ́ ènìyàn mi. Beloved, Olùfẹ́, there is a powerful spirit that is rarely addressed, ẹ̀mí kan wà tó lágbára tí àwọn ènìyàn sábà dojúkọ. that has turned men upside down. Èyí tí ó ti sọ ayé àwọn ènìyàn kodò. It is the spirit of Belial. Òun náà sì ni ẹ̀mí Béliálì. Belial means worthlessness. Béliálì túmọ̀ sí ohun tí ò wúlò, It means valueless. ohun tí ò níye lórí. It means useless. Ó túmọ̀ sí ohun tí ò wúlò. It means despicable. Ó túmọ̀ sí ohun tí àti ẹ̀ lè ṣàkàwé rẹ̀. It means wickedness. Ó túmọ̀ sí ìkà. It means evil. Ó túmọ̀ sí ìdánilóró. It means ungodly. Ó túmọ̀ sí àìwà bí Ọlọ́run. It means good for nothing. Ó túmọ̀ sí pé nǹkan náà wà kò sì dára fún ohunkóhun. It means cheap Ó túmọ̀ sí ohun tí ó wọ́pọ̀ and vile. àti ohun tí ò dáa. Belial is a ruling spirit of wickedness, Bí Béliálì ó jẹ́ ẹ̀mí tí ń ṣe àkóso nípa ìwà ìkà. a powerful principality Agbára búburú tó lágbára ni. with a host of demons under it Tí ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ẹ̀mí òkùnkùn ní abẹ́ rẹ̀. that operate under his command. Tí ó máa ń ṣiṣẹ́ lábẹ́ ìṣàkóso rẹ̀. And from the few passages we've read, Láti bí ẹsẹ̀ Bíbélì díẹ̀ tí a ti kà. there are plenty of more passages, but those are the four we want to read. Ọ̀pọ̀ Bíbélì ló wà tá a lè kà ṣùgbọ́n ìta máa kà fún sìn nìyí. In the first one, the men with the spirit of Belial said they should go and serve other gods. Ní ibi kìíní ta kà ó ní kí àwọn ọmọ Béliálì sọ pé kán lọ sin Ọlọ́run In mìíràn. the second one, men with the spirit of Belial wanted to rape a fellow man like themselves. Ní ibi kejì tá a kà àwọn tó ní ẹ̀mí Béliálì ó ní káwọn ọkùnrin bọ́ ọkùnrin sùn. In the third place that we read, men with the spirit of Belial were bearing false witness, which led to the death of somebody who properly owned his property. Ní ibi kẹta tí a kà àwọn tó ní ẹ̀mí Béliálì nínú wọ́n jẹ́rìí èké gbèyàn tí wọ́n wá pa lórí ohun ìní rẹ̀. In the fourth place that we read, God said, you should have nothing to do with them. Ní ibi kẹrin tí a kà Bíbélì sọ pé ká má ṣe ní So ohunkóhun there ṣe is no pẹ̀lú wọn. agreement at all between the children of God and Belial. Ó ní kò sí ìrẹ́pọ̀ kankan láàrin àwọn ọmọ Ọlọ́run àti àwọn ọmọ It is Béliálì. a ruling spirit of wickedness. Ó jẹ́ ẹ̀mí tí ń ṣàkóso ní ohun ìkà. Since Belial is the ruling spirit of wickedness, Níwọ̀n ìgbà tó jẹ́ pé Béliálì jẹ́ ẹ̀mí tó ń ṣe àkóso ìkà. there is going to be plenty of wickedness this year. It has started already. Ọ̀pọ̀lọpọ̀ ìkà ìwà ìkà ni ó wà nínú ọdún yìí ó sì ti bẹ̀rẹ̀.
But from reading these passages bí a sì ti ń ka àwọn ìwé and mímọ́ from yìí other passages about Belial in scripture, àti àwọn ẹsẹ̀ bíbélì mìíràn nínú ìwé we mímọ́, were able to understand the characteristic of this strong man òye wa yé wa dáadáa nípa àwọn àmúyẹ ọkùnrin alágbára wọ̀nyí, which has captured people èyí tó ti kó ọ̀pọ̀ ní ìgbèkùn, and which we don't sometimes pay attention to. èyí tí a kì í sì kíyèsí nígbà mìíràn. And in a strange boiling year like this spirit will be in manifestation. Ní inú àkóso tí ó jájèjì báyìí, àwọn ẹ̀mí á máa wà nínú ìwà. For which purpose we need to start re-strategizing our prayers. Ní pé tí à ń láti wá tún ara wa tò nípa àdúrà tá a máa ń And we gbà. need to pray certain prayers, maybe the kind of prayers we've not been praying before. A sì ní láti gba irúfẹ́ àwọn àdúrà kan, bóyá irú àwọn àdúrà tá a tilẹ̀ tí ì gbà The rí. kind of prayers that some people will hear and say, this is wickedness. How can they be praying this kind of prayer? Àdúrà táwọn mìíràn yóò gbọ́, wọ́n á ní ìwà àkàlélẹ̀ yìí, báwo ni ó ṣe máa gba irúfẹ́ àdúrà yìí. But there is no gentle way of arresting wickedness. Ṣùgbọ́n kò sí ọ̀nà jẹ́jẹ́, kò sí ọ̀nà alákọ̀wé tẹ́nìyàn lè fi mú ìwà ìkàso. Every method to arrest wickedness is violent. Gbogbo ọ̀nà tá a fi lè mú ìwà ìkàso òun ni ọ̀nà ipá. That's why I'm praying for somebody here. Nítorí ìdí èyí ni mo ṣe ń The gbàdúrà fún èèyàn kan plan of the níyì. wicked for your life. Pé tí àwọn ènìyàn ìkà fún ayé The rẹ, plan of the wicked for your family. èyí tí àwọn ẹni ìkà fún ìdílé rẹ, The plan of the wicked for your career. èyí tí àwọn ẹni ìkà fún iṣẹ́ rẹ, The plan of the wicked for your children èyí tí àwọn ẹni ìkà fún àwọn ọmọ rẹ. shall be buried this morning in the name of A Jesus. ó gbé wọn gbìn lóòyè lówùrọ̀. Let your amen roar like thunder. Jẹ́ kí àmì rẹ ró bí àrá. That amen is not loud Àmì enough. rẹ ò gbórí tó. The spirit of Belial, Ẹ̀mí Bélíálì, it causes men and women to commit sins that are abominable. a máa mú kí àwọn ọkùnrin àti obìnrin kó máa dá ẹ̀ṣẹ̀ èyí tí ó burú. Abominable sins. Àwọn ẹ̀ṣẹ̀ tó burú jáì. Abominable sins. Àwọn ẹ̀ṣẹ̀ tí ò dáa rárá. There are two cases that I'm handling now. Àwọn ipò méjì wà tí mò ń mójútó báyìí. Father slept with daughter. Bàbá ó bá ọmọbìnrin rẹ̀ sùn. Daughter now has a baby Ọmọbìnrin wá ní ọmọ from her own father. látọwọ́ bàbá tó bí i. How do you resolve an abominable iniquity like this? Báwo lẹ ṣe wá yanjú ìwà ìríra tó tó bí eléyìí? It is the spirit of Belial Ẹ̀mí Bélíálì ni. that pushes men to do abominable iniquity. Èyí tí ó máa ń mú kí àwọn ènìyàn máa hùwà ìríra. The spirit of Belial also draws men away from the living God to idols. Ẹ̀mí Bélíálì á sì mú kí àwọn ènìyàn kó kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè sí Many ọ̀dọ̀ of òrìṣà. our modern day men are chronic idol worshippers. Púpọ̀ nínú àwọn ọkùnrin òde òní wọ́n jẹ́ abòrìṣà. Many of our present day Christians are chronic idol Púpọ̀ worshippers. nínú àwọn Kìrìsìtẹ́nì òde òní wọ́n jẹ́ abòrìṣà It is gidigidi. not when you bow down to Amadioha, to Shango, to Ogun that you are an idol worshipper. Kì í ṣe nígbà tó bá lọ tẹríba fún Àmádìọ́rà àbí fún Ṣàngó la ó pè ọ́ ní abòrìṣà. No, a lot of people worship money. Kì í ṣe bẹ́ẹ̀, àwọn mìíràn owó náà ń sìn. Some worship jewelries. Àwọn mìíràn ẹ̀ṣọ́ ara náà ń sìn. Some worship food. Àwọn mìíràn oúnjẹ náà ń sìn. Some worship sex. Àwọn mìíràn ìbálòpọ̀ náà ń sìn. Anything you put before God and beside God is an idol. Ohunkóhun tó bá fi ṣáájú Ọlọ́run tàbí tó fi sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, It's an idol. òrìṣà ni. Anything you put before God or beside God is an idol. Ohunkóhun tó bá fi síwájú Ọlọ́run tàbí tó fi sí ẹ̀gbẹ́ Ọlọ́run, òrìṣà ló jẹ́. So a lot of our generation, they are actually idol worshippers. Torí púpọ̀ nínú àwọn ọdún òde òní, abọ̀rìṣà ni And wọ́n. it will be a tragedy to get to heaven and they say you can't enter here because you're an idol worshiper. I say, but I did not worship the idol in my village. Say, yes, you are worshiping modern day idols. Yóò sì jẹ́ ìjàmbá ńlá nígbà tó bá dé ìjọba ọ̀run tí wọn ò jẹ́ owó ọnú ìjọba ọ̀run tó sọ pé abọ̀rìṣà ni ẹ́. Èé ṣe tó fi jẹ́ abọ̀rìṣà nítorí pé o wà nínú ayé yìí o sì ń sin àwọn nǹkan tó gbé ju Ọlọ́run lọ. The Bible says, Bíbélì wípé when the love in your heart nígbà tí ìfẹ́ tó wà is nínú not ọkàn the rẹ love to God, kì í ṣe ìfẹ́ sí Ọlọ́run, you are an idol worshiper. abọ̀rìṣà ló jẹ́. And plenty of idol worshippers around. Ọ̀pọ̀ abọ̀rìṣà ló wà ní àyíká. Some worship their skin. Àwọn míì àwọ̀ ara wọn ni wọ́n ń sìn. Some worship their property. Àwọn mìíràn dúkìá wọn ni Some wọ́n ń people sìn. worship their cars. Àwọn mìíràn mọ́tò ayọ́kẹ́lẹ́ wọn ni wọ́n ń Some sìn. take more care of their cars than their personal spiritual life. Àwọn mìíràn máa bójútó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn ju ìgbé ayé ẹ̀mí wọn The lọ. person should be told point blank that you are an idol worshiper. Ó yẹ kán sọ fúnrúfẹ́ níbẹ̀ lójúkojú pé abọ̀rìṣà ló jẹ́. And this is a strange phenomenon. Èyí sì wá jẹ́ ohun tó jẹ́ àjèjì. That a man can spend the whole of his efforts in what will not move his life forward. Pé ènìyàn á máa lo gbogbo ipá àti agbára tó ní láti máa ṣe ohun tí ò It lè is the mú ayé rẹ̀ power tẹ̀síwájú. and spirit of Belial Agbára àti ẹ̀mí Bélíálì drawing ni men tó ń fa àwọn ènìyàn
from the living God to idols. kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè sí ọ̀dọ̀ òrìṣà. The Mountain of Fire and Miracles Ministry is a church that believes in holiness within and without. Orí òkè iná àti iṣẹ́ ìyanu níhìn a gbàgbọ́ nínú ìwà mímọ́ nínú àti lóde. And we don't allow people to dress anyhow. A kì í sì fi àyè sílẹ̀ fún àwọn ènìyàn láti múra bó ti ṣe wù wọ́n. We don't allow people to come to our church and dress the way they like. A kì í fi àyè sílẹ̀ fún àwọn ènìyàn láti wá sílé ìjọsìn wa láti múra bó ṣe wù wọ́n. Because a lot of people are already in trouble without those kind of dresses. Nítorí pé ọ̀pọ̀ ló wà nínú wàhálà láì tiẹ̀ sí pé wọ́n múra bẹ́ẹ̀. Those kind of dresses will then lead them astray more. Irú àwọn amúra bẹ́ẹ̀ á tún wá mú wọn kọ́ máa ṣìnà The síwájú sí. spirit of Belial Ẹ̀mí Béliálì leads men astray. a máa mú kí àwọn ènìyàn kó Will ṣìnà. make them follow worthless things. A jẹ́ kó máa tẹ̀lé àwọn tí ò níye lórí. Worthless things, what doesn't have any value, Àwọn nǹkan tí ò níye lórí is what they'll be pursuing. òun ni wọ́n máa lépa rẹ̀. They forget, seek ye first the kingdom of God, Wọ́n ti gbàgbé gbólóhùn tó sọ pé ẹ kọ́kọ́ And lépa his ìjọba Ọlọ́run náà righteousness. àti òdodo rẹ̀. and other things shall be added. Àwọn nǹkan mìíràn ni yóò sì wá They tẹ̀lé. run after worthless things. Wọ́n á máa sáré tọ ohun tí ò wúlò. Things that will be useless. Immediately the Lord said, that's all right, come out. Come Ohun here." tí ò wúlò ní gẹ́rẹ́ tí Ọlọ́run bá ti sọ pé ó ti tó máa bọ̀ lọ́hùn. The spirit of Belial seduces men and draws them away from the Lord. Ẹ̀mí Béliálì á máa tàn àwọn ènìyàn jẹ á sì fà wọ́n kúrò lọ́dọ̀ Ọlọ́run. The spirit of Belial causes people to be selfish and stingy. Ẹ̀mí Béliálì á mú káwọn ènìyàn kan máa mọ tara wọn nìkan wọ́n sì jẹ́ ẹni tó láwọn. Just keep hoarding things. You hoard clothes, you hoard book, you hoard money, you hoard all kinds of things. Gbogbo rẹ̀ ni wọ́n máa gbà sọ́dọ̀ ara wọn, wọ́n sì máa fi pamọ́ fún ara wọn, aṣọ ni, owó ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It's the spirit of Belial. Ẹ̀mí Béliálì ló ń The spirit ṣiṣẹ́. of Belial promotes homosexual lust. Ẹ̀mí Béliálì á máa mú kí àwọn ọkùnrin kó máa bá ọkùnrin ṣe àṣepọ̀. The spirit of Belial causes family disruption. Ẹ̀mí Béliálì á mú ìdàrúdàpọ̀ wá nínú ìdílé. The spirit of Belial brings people under the bondage of addictive sins. Ẹ̀mí Béliálì á máa mú àwọn èèyàn wá sábẹ́ ìgbèkùn àwọn ẹ̀ṣẹ̀ tó gbórín. It makes people addicted to things like alcohol, cigarettes, and all kinds of addictions. A máa jẹ́ kí nǹkan bí ọ̀mọtípara, sìgá mímu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó di bárakú fún wọn. The spirit of Belial makes believers to continue to live in sin and pretend to be holy. Ẹ̀mí Béliálì á mú káwọn ènìyàn àwọn Kìrìsìtẹ́nì máa gbé nínú ẹ̀ṣẹ̀, wọ́n á sì máa dímọ́ pé àwọn gbé ìgbé ayé ìwà mímọ́. They pretend that they are holy, whereas it's a lie. Wọ́n á dímọ́ pé àwọn gbé ìgbé ayé ìwà mímọ́, síbẹ̀ irọ́ ni. The spirit of Belial Ẹ̀mí Béliálì leads God's servants astray. á máa tan àwọn ìránṣẹ́ Ọlọ́run kó máa ṣìnà. And I tell you the truth, a lot of pastors are just missing the road. Mo sì sọ fún òtúntọ̀ ọ̀rọ̀ fún ilé òní, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn náà ti ṣìnà. The spirit of Belial Ẹ̀mí Béliálì promotes lack of mercy and compassion. á máa ṣe agbátẹrù fún àìní àánú àti àìní And there ìbánikẹ́dùn. is plenty of that around now. No mercy, no compassion. Púpọ̀ ló sì wà ní àyíká wa ń sìn, àwọn èèyàn ò ṣàánú fúnni náà, wọn ò dẹ̀ ní ẹ̀mí ìbánikẹ́dùn. The spirit of Belial promotes greed and gluttony. Ẹ̀mí Béliálì á máa ṣe agbátẹrù ohun tá a pè ní ojú kòkòrò àti ìjẹun lájẹjù. The spirit of Belial causes a person to be accusing others of the very sin in his own life. Ẹ̀mí Béliálì á máa mú kí àwọn ènìyàn kó máa fẹ̀sùn kún àwọn mìíràn fún ẹ̀ṣẹ̀ tó àwọn gangan ń ṣẹ̀. Unfortunately, Ó sì wá ṣe ní once the láàánú. spirit of Belial moves into a life, a family, and environment, Ní gẹ́rẹ́ tí ẹ̀mí Béliálì bá wọnú ayé èèyàn kan, ẹbí kan tàbí àyíká kan, it tears down the protective spiritual wall around the person. á máa fàlùlẹ̀ àwọn odi ààbò tó wà ní àyíká irúfẹ́ ẹni The bẹ́ẹ̀. wall of fire that God has built around the person, this spirit has the power to pull it down if you allow it to come inside. Odi iná tí Ọlọ́run fi yí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ká á fàlùlẹ̀ tó bá gbàyè gbà láti wọlé wá. I'm praying this morning that anyone here Mo wá ń gbàdúrà lówùrẹ́ pé ẹnikẹ́ni tó wà níhìn being caged by this spirit tí ẹ̀mí ti há mọ́, will be released by fire in the name of ó Jesus. gba ìtúsílẹ̀ nípa agbára Ọlọ́run. Let that amen be loud and Jẹ́ kí clear. àmì rẹ̀ kó rinlẹ̀ báyìí. If there is any spirit to confront this year, Tí a bá rí ẹ̀mí kan tó yẹ ká dojúkọ nínú ọdún it's yìí, this particular spirit. ẹ̀mí Béliálì yìí ni. The spirit of Belial promotes unexplainable fear Ẹ̀mí Béliálì á máa ṣe agbátẹrù fún ẹ̀rù tí èèyàn ò lè ṣàkàwé rẹ̀. and may cause people to be swallowed in unreasonable flood of fear. Á sì jẹ́ kí àwọn èèyàn kó di ohun tí ẹ̀rù tí a lè ṣàkàwé kó gbé mì. Some are so scared, they're so afraid. Àwọn ẹlòmíràn ẹ̀rù á máa bà wọ́n, The ìpayà spirit á of máa mú wọn. Belial is Ẹ̀mí the Béliálì wicked lying spirit ó ní ẹ̀mí búburú, ẹ̀mí ìkà tí máa ń purọ́, that plots to steal and to destroy. tí máa ń dìtẹ̀ láti jalè àti láti panirun. Getting believers who speak the truth now is becoming a rare commodity. Láti rí àwọn onígbàgbọ́ tí wọ́n máa ń sòótọ́ báyìí, ó jẹ́ ohun tó ṣọ̀wọ́n You lọ́pọ̀lọpọ̀. find Christians telling lies as a simple thing, just tell lies. Ẹ rí àwọn Kìrìsìtẹ́nì tí máa ń purọ́ tí wọ́n sì kà sí ohun tí ò dáa, And it's a tragedy. ó sì wá jẹ́ ìjàmbá.
The spirit of Belial ẹ̀mí Béliálì is that spirit that convinces people that they have incurable disease and that they will never get well. òun ló máa ń jẹ́ káwọn èèyàn kó gbàgbọ́ pé àwọn ní àìsàn tí kò ní oògùn tí ò ṣe tí oògùn ò gbọ́. You convince the person that this thing will kill you, you will not get well. á jẹ́ kẹ́ni bẹ́ẹ̀ mọ̀ dájú pé àìsàn tó ń ṣe yẹn ló máa pa pé kò lè sùn nínú Because rẹ̀ it's a wicked spirit. torí ẹ̀mí búburú ẹ̀mí ìkà ni. The spirit of Belial ẹ̀mí Béliálì is the spirit behind the corruption, the crookedness, and the worthless lies that we hear. ó ní ẹ̀mí tó wà lẹ́yìn ìwà ìgbàrìbá àti ìwà ìlọ́nilọ́wọ́gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà ní àyíká wa báyìí. The spirit of Belial is the one responsible for marital destruction. ẹ̀mí Béliálì òun ló wà lẹ́yìn gbogbo ìlàsìgbà àti wàhálà tó wà lẹ́yìn ìgbéyàwó. The spirit of Belial causes men to act without conscience, no conscience. ẹ̀mí Béliálì á mú káwọn èèyàn kó hùwà láì ní ẹ̀rí ọkàn. And once that conscience is gone, ní gẹ́rẹ́ tí ẹ̀rí ọkàn yìí bá sì ti lọ. conscience is said like hot iron, that the conscience is defiled. ẹ̀rí ọkàn tí a ti fi ní gbígbóná jó tàbí tí a ti mú ìdìbàjẹ́ bá. Then the spirit of Belial moves in nígbà náà ni ẹ̀mí Béliálì á wá wọlé and wá. causes unspeakable wickedness to happen. á sì wá jẹ́ kí àwọn ìwà ìkà tá a lè fẹnu sọ máa ṣẹlẹ̀. Everyone has a conscience, gbogbo ènìyàn ló ní ẹ̀rí ọkàn. but this spirit can neutralize the conscience before seducing the person to commit sin. ṣùgbọ́n ẹ̀mí tá à ń sọ yìí ó lè jẹ́ kí ẹ̀rí ọkàn yìí kó di aláìlágbára kó tó wá wọlé wá. The spirit of Belial is the spirit responsible for abominable sexual perversion. ẹ̀mí Béliálì òun ló wà lédè pé kéèyàn máa ṣe ìwà ìṣepọ̀ èyí tí ó jẹ́ ìríra. The spirit of Belial is the one responsible for cross-dressing. Man dressing like woman, woman dressing like man. ẹ̀mí Béliálì ló máa ń mú kí ọkùnrin máa múra bí obìnrin tó sì máa ń mú kóbìnrin máa múra bí ọkùnrin. It is wrong. ó lòdì. When a woman is dressing like a man, man is dressing like a woman. nígbà tí obìnrin bá múra bí ọkùnrin ọkùnrin wàyí náà wá múra bí obìnrin. The spirit of Belial is the one responsible for prostitution ẹ̀mí Béliálì òun ló wà lẹ́yìn kéèyàn kó máa ṣe ìṣe ti aṣẹ́wó and pornography. àti bóyá máa wo àwòrán ti àwọn tó wà níhòhò. If you do not address these things, tí o bá kọjú ìjà sí àwọn nǹkan wọ̀nyí. the Bible terms the person to a child of Belial. bíbélì perúfẹ́ níbẹ̀ ní ọmọ Béliálì. And if we do not bring it to order, tí a bá sì wá mú wá sí abẹ́ ìṣàkóso. it has the capacity to cage, ó ní agbára láti fini sí ìhámọ́. capacity to confuse, ó ní agbára láti mú ìdàrúdàpọ̀ báni. capacity to make somebody disobedient to God, ó ní agbára láti mú kéèyàn kó ṣe àìgbọràn sí Ọlọ́run. capacity to push a person into what the person should not be pushing ó to, ní agbára láti ti ènìyàn sí ohun tí ò yẹ kó ṣe. capacity to make a believer backslide, ó ní agbára láti mú kí onígbàgbọ́ pẹ̀yìndà. capacity to even make a person blaspheme the name of the Lord. ó ní agbára láti mú kí èèyàn kó sọ̀rọ̀ òdì sí orúkọ Because Olúwa. it's a shameless spirit torí ó jẹ́ ẹ̀mí tí ò ní ìtìjú. and highly deceptive. ó sì jẹ́ ẹ̀mí tó ń tanni jẹ gidigidi. I pray that the Lord will help us in Jesus' mo name. gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní And orúkọ as this Jésù. strange year is moving on, bí ọdún tó jẹ́ àjèjì sì ti ń tẹ̀síwájú. may the strangeness and the boiling of this year kí ìwà àjèjì rẹ̀ àti ìwà ìrúkèrúdò tó wà nínú ọdún náà not cage anyone here in the name of Jesus. kì yóò fi ẹnikẹ́ni sí àhámọ́ ní orúkọ Jésù. 4 keys to confronting the spirit of Belial. kọ́kọ́rọ́ mẹ́rin ló wà láti kọjú ìjà sí ẹ̀mí Béliálì yìí. 4 keys. kọ́kọ́rọ́ mẹ́rin. Number 1, èkíní, we must attack the spirit with acidic aggression. à ń láti kọjú ìjà sí ẹ̀mí yìí pẹ̀lú ipá èyí tí ó dàbí ohun oró. We must attack the spirit with acidic aggression. à ń láti kọjú ìjà sí ẹ̀mí búburú yìí pẹ̀lú ìwà ipá. It's not the spirit you joke with, kì í ṣe ẹ̀mí téèyàn bá ń dọ̀wẹ́kẹ̀. because the demons under him are so numerous and so wicked. nítorí pé àwọn ẹ̀mí àìmọ́ tó wà lábẹ́ ìṣàkóso rẹ̀ gan wọ́n pọ̀ wọ́n sì jẹ́ ẹ̀mí ìkà. You must attack it. òun láti kọjú ìjà sí wọn. 2, ìkejì, you must separate yourself from this spirit. o ní láti ya ara rẹ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀mí yìí. Separate yourself from the spirit. ya ara rẹ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀mí The yìí. Bible says you have nothing to do with it. bíbélì sọ pé òní ohunkóhun ṣe pẹ̀lú rẹ̀. Separate yourself from the spirit. ya ara rẹ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀mí yìí. 3, ìkẹta, you must guard your heart. òun láti dáàbò bo ọkàn rẹ. The Bible says, bíbélì wípé guard your heart with all diligence. ẹ dáàbò bo ọkàn yín pẹ̀lú gbogbo For out ìmójútó. of it are the issues of life. pé látinú rẹ̀ ni àwọn ìrísí ayé wà. Whatever you are doing, guard that heart ohunkóhun tó bá ń ṣe rí i pé o dáàbò bo ọkàn rẹ with all diligence. pẹ̀lú gbogbo àmójútó. Then number 4, ìkẹrin, lose yourself.
tú ara rẹ sílẹ̀ from the curse of Belial. kúrò nínú ègún Béliálì. Because once the person allows the Bible to term him or her as a child of Belial, Torí ní gẹ́rẹ́ tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá gbà kán pè é ní ọmọ Béliálì, the person comes under a curse. irú ẹni bẹ́ẹ̀ á wá sábẹ́ ègún kan. So all the disobedience, Torí náà gbogbo ìwà ìgbọràn, uncleanliness, gbogbo ìwà ìmọ́, adultery, gbogbo ìwà àgbèrè, infirmity, gbogbo ìwà ìlera, rape, gbogbo ìwà ìbánifipálòpọ̀, rebellion, gbogbo ìwà ìṣọ̀tẹ̀, prostitution, gbogbo ìwà kéèyàn máa hùwà aṣẹ́wó, irreverence in the house of God, àìní ìtẹríba ní ilé Ọlọ́run, alcoholism, gbogbo ìwà ìmọtípara, immorality, gbogbo ìwà ìríra, sodomy, gbogbo ìwà sódómù, apostasy, gbogbo ìwà kíkọ Ọlọ́run sílẹ̀, backsliding, gbogbo ìwà pípẹ̀yìndà, drug addiction, gbogbo ìwà lílo oògùn oró, false teaching, gbogbo ìwà ẹ̀kọ́ àjèjì, fornication, gbogbo ìwà panṣágà, blasphemy, gbogbo ìwà ọ̀rọ̀ òdì, perversion, gbogbo ìwà yídáyídà, lawlessness, gbogbo ìwà àìlófin, pornography, gbogbo ìwà wíwo àwòrán tí ò dá, Shamelessness. gbogbo ìwà ìnítìjú, lust, gbogbo ìwà ìfẹ́kúfẹ̀ẹ́, deception, gbogbo ìwà ìtọ́nijẹ, and heresy, gbogbo ìwà àhesọ, hardness of heart, gbogbo ìwà sísí ọkàn ẹni lé, sexual impurity, gbogbo ìwà ìmọ̀ nípa ìbálòpọ̀, all the filthiness, gbogbo ìwà ìríra, lying. irọ́ pípa. They are all children of this strong man called the spirit of Belial. Gbogbo wọn ni wọ́n jí ọmọ ẹ̀mí tá à ń pè ní ẹ̀mí Béliálì. One, you must attack it. Èkíní, òun láti kojú ìjà sí. Two, separate yourself. Èkejì, ya ara rẹ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. We must look at you and know that you are serving the living God. Nígbà tá a bá wà láti mọ̀ pé òun sin Ọlọ́run alààyè. Your dressing, the way your outlook must be different from those who are serving the devil. Ìmúra rẹ̀ àti bá a ṣe rí ọ sí, ó láti yàtọ̀ sí àwọn tó ń sin èṣù. You must guard your heart. Òun láti dáàbò bo ọkàn rẹ. Then loose yourself from the curse of Belial. Nípa bẹ́ẹ̀ wàá tún tú ara rẹ sílẹ̀ kúrò lọ́wọ́ ègún Béliálì. And this is what we need to confront here this morning. Ohun tí a sì wá láti kojú ìjà sí lónìí nìyí. More than at any other time, beloved, Ju gbogbo ìgbà lọ olùfẹ́. we need to arrange strategic prayers Ó yẹ kí a ṣètò àwọn àdúrà tó nétò nínú to deal with issues. láti kojú ìjà sí àwọn ipò. Strategic prayers Àwọn àdúrà tó létò to deal with strategic warfare. láti kojú ìjà sí àwọn ogun tó And létò. our prayers must be tailored according to the warfare that we're facing. Àwọn àdúrà wa láti ti lọ gẹ́gẹ́ bí ogun tá à ń kojú ìjà Like sí. I was telling some people in a place, Bí mo ti ń sọ fún àwọn kan níbì kan the machine gun that can help you wípé ẹ̀rọ katakata tó lè rọ̀ ọ́ lọ́wọ́ to kill a wild elephant tó lè mú ọ kó pa erin tó tóbi will be completely useless if you are battling against mosquito. kò lè wúlò fún ọ tó bá yẹ pé ẹ̀fọn ló ń dojú ìjà kọ. You need to understand that one. That the concept of warfare changes when it's the mosquito. Òun láti mọ̀ pé òye bó ṣe wí ogun rẹ á yí padà nígbà yẹ pé ẹ̀fọn ló ń kojú ìjà sí. It has been said Wọ́n á ti sọ wípé that the animal the elephant fears most is the rat. ẹranko tí erin tó bẹ̀rù jù òun ni eku. The elephant would take the lion and slam the lion. The elephant can fight any animal. Erin á mú ẹnu rẹ̀ á lọ mọ́ kìnìún á sì pa àbí ẹranko bẹ́ẹ̀. The elephant would too take up a serpent and slam the serpent against with trees. Erin á mú ẹnu rẹ̀ á lọ mọ́ ejò á sì lù mọ́ igi. The elephant will kick the leopard. He will kick the zebra. Erin á mú ẹranko á lọ á sì pa wọ́n lójú ẹsẹ̀. But when a small rat Ṣùgbọ́n nígbà tí eku kékeré comes on the elephant, tó bá bà lé erin yìí, the elephant is in trouble. erin ti wọ wàhálà. The rat is moving about at his back. Eku yìí ó rìn káàkiri lórí erin, He can't touch it. kò lè fọwọ́ He kàn, can't catch it. kò lè mú. So the concept of warfare that the elephant has, the rat has defeated it. Torí náà ètò ogun jíjà ètí eku ní erin yìí kò lè bá. So you need to organize your warfare according to the enemy you are facing. Torí lòun láti ṣètò ogun jíjà rẹ gẹ́gẹ́ bí ọ̀tá tó ń bàjà ti rí. Rise up on your feet now Ẹ jẹ́ ká dìde dúró rẹ̀ ẹsẹ̀ wa báyìí. and let your voice roar like fire and like thunder. Kí ẹ sì jẹ́ kó ohùn yín kó ró bí iná àti bí àrá. In this prayer that I want you to pray, Nínú àwọn àdúrà tí mo fẹ́ kẹ́ gbà the yìí, prayers may not make sense to you to start with, àwọn àdúrà náà sí ọ ó lè má mọ́gbọ́n dání. but something is happening in the spirit realm. Ṣùgbọ́n ohun kan ń ṣẹlẹ̀ ní ìpele ẹ̀mí. All eyes closed. Kí gbogbo ojú wà ní dídì. Today, this day, Lónìí, understand jẹ́ kí ó yí ọ that spiritual warfare is fought with forces that you cannot see, pé ogun jíjà ti ẹ̀mí à ń jà pẹ̀lú àwọn agbára tá ò lè but rí. it's fought in faith. Ṣùgbọ́n à ń jà nínú ìgbàgbọ́. And it gives us breakthrough. Ó sì ń fún wa ní àlàjá. With a loud voice, Pẹ̀lú ohùn tó jágara, you will first of all address your own household. ó kọ́kọ́ kojú sí ohun tí mójútó ohun tí ń ṣe ti ìdílé rẹ. Power of Belial Agbára Béliálì in my father's house.
nínú ilé bàbá kú In the name of Jesus. ní orúkọ Open Jésù. your mouth and declare it. Láìnú rẹ kó pàṣẹ rẹ̀. This is a prayer you have to pray from your heart. Àdúrà tó ń láti gbà láti inú ọkàn rẹ wá nìyí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. The power of Belial Agbára Bélíálì troubling my star. tó ń yọ ìràwọ̀ mi Die! kú In the name of Jesus. ní orúkọ Jésù. Open your mouth and declare Láìnú it. rẹ kó pàṣẹ rẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Altars of Belial Ẹ̀yin pẹpẹ Bélíálì assigned to trouble me. tí wọ́n yàn láti yọ mí Can lẹ́nu. you shout it loud? A lè tún kígbe rẹ̀ lóhùn rárá. Catch fire Gbiná in the name of Jesus. Altars of Belial pẹpẹ Bélíálì assigned to trouble tí me. wọ́n yàn láti yọ mí lẹ́nu. Catch fire. Ẹ̀gbiná. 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 In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. This next prayer, Àdúrà tó kàn yìí, we are to pray 3 times. a ó gbà á ní ẹ̀mẹ́ta. But the 3 times Ṣùgbọ́n ẹ̀mẹ́ta tá ó gbà yìí will bring 7 different miracles to pass. yóò mú iṣẹ́ ìyanu méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá. Number 1, Ìkíní, as we start praying this prayer, bí a bá ti bẹ̀rẹ̀ sí gbàdúrà náà, in the process of the prayer, ní bí àdúrà náà ti ń lọ, I didn't say when we finish, mo ò ní ta bá parí àdúrà o. an evil tree Igi búburú growing in somebody's compound. tó ń dàgbà nínú ọgbà èèyàn kan. The tree is a coven. Igi yìí ó jẹ́ àjọ àwọn àjẹ́. It will dry up. Agbẹ̀dànù. While we are yet praying here, Bí a ti ń gbàdúrà náà lọ, as we are praying this prayer, bí a ti ń gbàdúrà yìí, there are people who have been dreaming of sitting for examinations. àwọn èèyàn wà ní ìtọ́jẹ́ pé wọ́n máa ń lálàá pé wọ́n jókòó fún ìdánwò. And you don't understand what it means. Òye ò sì yé ohun tó túmọ̀ It sí. means the enemy is arranging tribulation for you. Èyí ni pé ọ̀tá ń ṣètò ìpọ́njú fún yín ni. Those dreams shall be cancelled. Gbogbo àwọn aláìlá ó fagilé. As you pray this prayer through, Bí a ti ń gbàdúrà yìí, anyone here battling with incurable disease, ẹnikẹ́ni níyìn tó ń kojú ìjà sí àìsàn tí ò gbóògùn. all of a sudden you feel a drop like dew falling on you, Gẹ́gẹ́ lójijì lẹ́ ó rí pé nǹkan balẹ̀ yín bí ìrì. and go tomorrow and check. Ẹ ó sì lọ lọ́la kẹ́ tún lọ ṣe àyẹ̀wò And mìíràn. if infirmity will have gone back to the sender. Ẹ rí pa ìlera náà ti padà lọ sọ́dọ̀ wọn tó rán. Because the Bible says, I will not put upon you any of the diseases of the Egyptians, Nítorí pé bẹ́ẹ̀ sọ pé èmi kì yóò fi àrùn kankan tó wà lára àwọn Egypt but I sára will put yín. it on the bodies of those that hate you. Ṣùgbọ́n èmi ó fi sára àwọn tó kórìíra yín. As you pray this prayer Bí ẹ through, ti ń gbàdúrà yìí bákan náà, there are people who have received some discouraging news. àwọn èèyàn wà léyìn tí wọ́n ti gba ìròyìn tí ò múnú By wọn the dùn. time you finish praying the prayer, Nígbà tẹ́ bá parí láti máa the gbàdúrà náà, discouraging news shall be converted to miracles. àwọn ìròyìn náà tó mú àárẹ̀ bọ́ ọkàn yín ó ti di ìròyìn As you rere. pray this prayer through, Bí ẹ ti ń gbàdúrà yìí, there is someone here. ẹnìkan ń bẹ nínú ìpàdé pọ̀ yìí. You will have what is known as unbelievable promotion. Ẹ ò ní ìgbéga èyí tí èyí ò lè gbàgbọ́. This next prayer we're going to pray. Àdúrà tó kàn tá a máa gbà yìí. As you pray this prayer through, Bí a ti ń gbàdúrà náà, the powers that have been removing good things from people's lives, àwọn agbára tó ti ń yọ ohun rere kúrò nínú ìgbésí ayé their àwọn ènìyàn, hands shall wither. ọwọ́ wọn yóò gbẹ. As you pray this prayer through, Bí a ti ń gbàdúrà kan náà yìí, those who have been attacked by swallowing serpents àwọn tí ejò tí ń gbé nǹkan mi tí ń kojú ìjà sí in their dreams, nínú àlá wọn, those serpents shall dry up. àwọn ejò náà yóò gbẹ dànù.
Can you shout this louder than anyone around ẹ you? a lè kí gbélé lóòrọ̀ rárá jẹ́ And we kẹ́ are tó wà praying it lẹ́gbẹ̀ẹ́ yìí 3 lọ. hot times. A ó sì gbà nígbà mẹ́ta tó gbóná. Serpents and scorpions of Belial. Ẹ̀yin ejò àti àkekèé Bélíálì. My life is not your candidate. Ayé mi kì í ṣe ìjẹ fún. Yeah! In the name of Jesus. Ní orúkọ Jésù. Open your mouth and declare Láìlú it. rẹ kó pàṣẹ rẹ̀. Bosente lakaya boshenta. Aha. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Open your mouth and pray it a Láìlú rẹ kó tún second gbà time. lẹ́ẹ̀kejì. Ó dábẹ́. Something is happening now. You know, I told Ó you. ti ń ṣẹlẹ̀ báyìí. In Jesus' name we Ní pray. orúkọ This is Jésù number 3. lágbàdúrà. Open your mouth Ìkẹtàlélẹ̀ and ẹgbẹ́ pray. ẹnu yín kẹ́ gbàdúrà náà. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù. Thank you, Ẹ Jesus. ṣeun Thank you, Jésù. Ẹ ṣeun Jesus. Jésù. Thou power of God, Ìwọ agbára in the Ọlọ́run. name of Ní Jesus, orúkọ Jésù. move. Rìn. Thank you, Jesus. Ẹ ṣeun Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Let there be silence now. Ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́ wà báyìí. Perfect silence. Ìdákẹ́jẹ́ tó pé. Heaven is at work Ọ̀run ń ṣiṣẹ́ lọ́wọ́. and is working on behalf of so many people Wọ́n here. sì ń ṣiṣẹ́ lórúkọ àwọn ọ̀pọ̀lọpọ̀ níhìn. Silence. Ìdákẹ́jẹ́. The woman Arábìnrin ni taking your name tó mú orúkọ rẹ to the coven centers lọ sí ojú àjọ àwọn àjẹ́. has been disgraced. Ó ti gba ìtìjú. Silence. Ìdákẹ́jẹ́. As prophecies for somebody here. Ìsọtẹ́lẹ̀ yẹn wà fún èèyàn kan The níhìn. strong man Ọkùnrin alágbára ni. assigned at the gate of your business, Èyí tí wọ́n yàn lòdì sí ibi òwò rẹ. pushing away prosperity, Tó ń ti ìṣerere jìnnà sí i. has been buried completely. A ti gbé sínú òòyàn báyìí. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù. Thank you, Ẹ Jesus. ṣeun Jésù.